Aláyẹmí o, akẹ́rìndì, àpọ́nbẹ́pọ̀ rẹ̀ ọ̀rẹ́ kẹlẹ́wà ọmọge, ẹ̀yin fúnjọ owó ẹ̀yin mẹ́nu fún àgùgbọ̀ tó dára bíi egbin. Èjìrẹ́ o, ẹ jẹ́ ká jẹ́ ìlú bàbá tó bí yín, ọyá bí Aramoko Èkìtì. Ọmọ Aramoko lè jí dọ́gbọ̀ agogo dẹ́, ọmọ pẹ̀tẹ́rẹ̀ ilé ànáyè, ọmọ mẹ́rin ojú, ọmọ amúkà méjì síná o. Èjìrẹ́ o, ẹdúdọ bí ará ìṣokùn, ọ̀bẹ kìsì bẹ́kàsì, ó fẹsẹ̀ méjèèjì fẹ́ sílẹ̀ alákìsà ló bá jọ alákìsà tó ní gbá aṣọ. Táíwò, Ọlásùnkànmí, àti Kẹ́hìndé Ọláyẹmí, ẹ kú oríire. Wíníwíní lójú òògùn o. Èjìwọra, èjìwọra, èjìwọra lójú ìgbà tó bí wọn lọ́mọ. Ọ̀kan Mbábíèjì ló wọlé tọ̀ mí wá. Ẹni làbí dé ilé kú fọ́fọ́. Èjìrẹ́ wọ̀dẹ̀ tẹrutẹru. Òdílé bá tẹ̀rí, òdílé ìjòyè tayàtayà. Àfijọ́ àdàbà tó jẹ láwù ìta àṣà mo ní máa kí yín. Èjìrẹ́ o, ẹ bá dákun tọwọ́ mi bosùn. Ẹ dákun ẹ tọwọ́ mi bosùn kí ìrí ìpamọ́ lára. Ẹ̀dúdọ̀ bí o, ẹ ti ṣáájú èyí, a ó ṣe tẹ̀mí yìí sí. Àníkún owó o, àníkún ọrọ̀, àníkún àlàáfíà lọ́jọ́ gbogbo. Káyọ̀ yín kó tòrò minimini. Ìṣesí yóò ti fọ́ máa ráyé ní lágbára Elédùmarè. Mo ní ìgbádùn o, ní ìgbádùn o. Gbọ̀ngbọ̀n òkè òkè gbẹngbẹ. Ọ̀nà tó là gbọ́rọ́gbọ́. Ẹ̀bọ́n ọ̀nà tó là ráùsì. Ọ̀nà tó là rámọ̀bí lórí àtẹ. Ọ̀nà tó là ó máa bẹ̀bẹ̀bẹ̀ ìwọ̀n ọ̀fẹ́ ní bẹ̀ṣẹ̀ àtẹ́kọ́lẹ̀ sẹ̀yẹ́ ń bẹ̀nà lágbára Elédùmarè. Ẹ̀yìn jáwé pẹ́pẹ́.